ìdí tí Ọbásanjọ́ fi ṣàbẹ̀wò sí Aláàfin Alákòóso ààfin. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé ló ti ń ṣẹ́yọ lórí ìdí tí ààrẹ orílẹ̀-èdè yìí àná olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ṣàbẹ̀wò sí Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ní ààfin rẹ̀ nílùú Ọ̀yọ́. Àbẹ̀wò eléyìí tí ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ bí èyí tí wọ́n ṣe ní ìdákọ́ńkọ́ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí alákòóso ààfin kan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣe wí, ó ní ìpàdé náà kún fún ìjíròrò nípa ìlànà láti mú ìbáṣepọ̀ tó múnádóko wà sí i láàrin àwọn olórí ìbílẹ̀ Yorùbá. Ó ní ìpàdé náà jẹ́ ti àṣírí gidigidi, ṣùgbọ́n ìdí pàtàkì ni láti mú kí ìṣọ̀kan tó yanrantí wà, kí àjọṣepọ̀ àwọn ìbílẹ̀ wa sì lè lágbára ju bó ti wà tẹ́lẹ̀ lọ. Ó tún sọ síwájú pé Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé tó jẹ́ olùgbé àṣà àti ìlera ìdàgbàsókè fún àwọn Yorùbá ga tó ń ṣàlàyé pàtàkì ìṣọ̀kan. Ó sọ pé àwọn Yorùbá ti máa ń lágbára nítorí ìṣọ̀kan. Àbẹ̀wò àti ìpàdé yìí jẹ́ ìgbésẹ̀ pàtàkì sí ìṣọ̀kan àwọn olórí ìbílẹ̀ àti àwọn olórí olóṣèlú kí wọ́n lè ṣiṣẹ́ papọ̀ fún ìlera gbogbo Yorùbá.